gbogbo ẹ̀ látòkè dọ́bù jọ wọ́n bí méjì lè yá mi. nǹkan tó yẹ kó ti sọ fún mọ́mì lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó ṣeé ṣe o ṣe wá sọ fún ọ pé o fẹ́ wá sọ fún déèdì wúrà náà. Exactly, I said that. soprano mi bad tí wọ́n fi máìkì ń kọrin lásán ó bàdá wípé àti àwọn áńgẹ́lì ń sọ pé hallelujah. ló tún bẹ̀rẹ̀. sorry sir. tí máa sọ fún pé èmi àti máà ní àjọ náà jọṣepọ̀ rí ara ń kọ́. Gbẹ̀jú. ọmọ pé mi ò gbádùn òṣèkẹsẹ mi pọ̀ tún lóyún ni. ẹ̀ ń gbáṣẹ́ wo dáadáa. ara ò sọ́kúta. ti bá mi yọjú sún wọn bó tẹ̀ kẹ́ sọ fún wọn pé ó rẹ̀yìn díẹ̀. ìwọ ló máa rẹ̀. tó kọlù tó bá pín ẹ lórí fóònù tó ṣe ẹ lóòrò báyìí ó lè dé wúrẹ́. mi fẹ́ gbé ẹnìkan for now please. ayé o ṣá parapara. àwọn tó bá ń gbàdúrà jẹ́ kí mi mọ̀. baby. What is going on here? èèyàn fún 120,000 wọ́n kàn ló fi ṣe weekend mo wá bá mi sọ pé ṣé máa fẹ́ máa fẹ́ wọn jù. ẹyin ọmọ yẹn mà kí n bẹ̀rù kẹ. ṣòro ṣíṣe mi ò ti fẹ́ ní ìtumọ̀ mọ́ ìbáyìí. You can never understand.